shame me. God no go shame you. No matter what the haters think, God no go shame us. They would you make I rock down. They pray make I bet jump. Who fell will shed you up. What belly to me? Hello. A few moments later. Commission. Torí ó ní tí confuse mi mo ṣe wà. Mo fẹ́ wò bóyá on jẹ́ ọlá. Sínú lórúkọ mi ní Ṣọlá. Ṣọlá ní orúkọ kankan. Kò sí. Ìwọ náà lè sọ mí lọ́la bóyá bí ọlá wo yin ọlá mi wájú. Ọlá kù sẹ́yìn àbọ́lá bù síwájú. Ojú ò ní tí ọ láfi ẹ̀yìn. Láfi ẹ̀yìn. Torí ẹ̀ lọ sọ fún ọ rí pé kò ta lẹ́nu. Pé mo ní fùrọ̀ mo mọ̀. Mo já báyìí. Mo já kìtùkùtù ẹ̀wọ̀n bí ẹran tó fi kó ń bọ̀ ni. Kí lẹ fẹ́ gbọ̀ngàn ṣe fẹ́ dógò ni. Àbí èwo lè gbọ̀ngàn tẹ́ bá fẹ́ dógò ẹ sọ mo fẹ́ dún ẹ̀ ewu náà bọ̀ wọ́n máa. Bọ́lẹ̀ ń bẹ máa ń sọ bá wọn. Kí lẹ fẹ́ gbọ̀ngàn. Àwọn ọmọ kọjá èmi Alhaji Makanaki nínú ayé àwọn afẹ́ tọ́jú ẹ̀. Orúkọ ló wà ní $100. Ní ìsúnmọ́ láti ẹ̀kọ́ gbọ́n mo fẹ́ sọ náà. Tí ó wo bí èsì freedom èsì ṣe kó mọ̀. Wọ́n bá gbàǹkàrà fún ọmọ gbà lọ́wọ́ wọn. Continue. Orí sàkánì. Léèsì ni kí n gbà. Àbí bí àdìrẹ. Àbí léèsì oníwò tó máa ń nájé létí yẹn wónú méjèèjì. Ọmọ gbòòrò ní ọ̀yẹ́kẹ́ tí mo sọ ẹ̀kọ́ yìí ọtí mo mí ní pé àwọn èyí ṣe ṣàká àwa mo ṣe wà mo ti lọ́ọ̀fù ẹ̀ mo ṣe gbé mo ti lọ́ọ̀fù ẹ̀. Love at first sight. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Òun náà ni dẹ́bà kọ́kọ́ rí yàn love at first sight love ẹ̀ tí mo. Love at first sight. Ta ló ní mọ́tò yìí? Sọ́kọ̀ ẹ̀ ara àwọn mọ́tò kékeré tí mo kàn máa fi wọ bí àdúgbò. Mo kọ́kọ́ rẹ̀ wọ̀ ẹ jẹ́ kí kọ́kọ́ gbé sí orí Craigslist. Kọ́kọ́rọ́ ilé. Ẹ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ẹ mú lè fún. Èlò kí sábà lo kí. Kí lẹ máa ń lò? Button to start. Button to start. Ẹ mú táìtù ẹ̀ wá. Ṣé táìtù ẹ̀ wà ní mọ́tò yìí? Wọ́n ṣe báyìí mo ti fẹ́ dé nígbà tó bá gbọ́kọ̀ lọ́wọ́ mi lẹ́nu òní náà. Máa ṣe ń wà fún yín. Lẹ́nu ṣe o ti sọ mi bóyá o gbà gẹ́ tí mo bóyá o gbà. Mo sọ pé lọ́ọ̀bù nìyẹn ẹ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Mo lọ́ọ̀fù ẹ ṣùgbọ́n o ti jẹ́ kí n mọ̀ bóyá o gbà bó gbà. Àbẹ̀ àyìn náà kan ni mo béèrè pé ṣébí ló ń gbé o ti sọ fún mi. Hello, mo sorry. Mo ń bọ̀, I'm coming. Aláyé tó yọ gẹ̀ẹ́lẹ̀ yẹn. Ẹ̀gbọ́n mi ni. Ẹgbẹ́ rẹ̀ náà yọ gẹ̀ẹ́lẹ̀ báyìí. Ẹ̀gbọ́n mi ni. Ìtàn ọmọ tó lẹ̀ tó ti yọ ọmọ sáyà kan sọ fún mi ti gbọ́ náà kò sì fún mi nọ́mbà rẹ̀. Tí bá ti gbà máa ní láti gbà bóyá bíi $2,000. Solóso ni ọ ni solóso náà ọmọ dáadáa ni mo mẹ̀ sí ọmọ inú ilé ni ẹ náà. Ó dà ọmọ inú ilé à ń san bíl ni. À ń san bíl l'Amẹ́ríkà bí lọ́ọ̀bù la fi sanwó l'Amẹ́ríkà. Ìyẹn lẹ̀ ó kéré gbogbo tó ń ṣe náà. Omi náà ń bẹ gbàgbé ọ̀rọ̀ sórí ọ̀rọ̀ pọ̀ ju gbogbo ọmọ pọ̀ ju ó ti yẹ omi náà ń bẹ. Alábùkù ni olè. Bébí Alhaji Makanaki. Lémi náà. Shut up. Wà á sí wàhálà sọ wá rí èrè bínú sí ọ. Ọmọ fún ọmọ yìí. Aha.